ọ ma fun ele lo 5000 5000 lo ma fun e to ti mu eleketa mo se ba mo yi eleketa ibo lo ti ma kokko eleketa ah o pa fun for ti o o ya ibo lo ti ma ko ma ni ko lo ti ko ko wa ile parkis ile ile parkis ile ko artist artist ile ko olakis ile ko olakis lo ti ma kokko elekeji ko to de bi lepo alakese again again the same thing lo ti mo elekeji eleketa lo fe wa mu ni ebi bayi te ba ti mu kile ma fi won se emo ko ta wa fun yi mo fe ko ta wa fun 5000 naira ama fun elelo 5000 naira 5000 naira se ma mi e mo ko njo mo ge mo mo ko njo mo ge kini age e 15 years old 15 years old ni age e lo ti wa njo mo ge o ta lo ngbe permanent ile awon to ma run e ise npe ko lo jo mo gbe ye o mo le won awon lo fun kokoro yara ye kokoro mo mi elele o mo le awon to ma run e ise npe ko lo jo mo gbe ye melo lo mo le enu won meji mo le meji o mo le meji o mo le dada o mo bi to n gbe fun sun okay eyin melo ni eh eyin melo.